ǹjẹ́ wọn kò ti fi ọ̀rọ̀ ẹgbẹ́ àkọọ́dù kó bá Adeleke báyìí? Gbogbo ohun tó wà lọ́kùn Ademọla Adeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, ni bí yóò ṣe ti rí sáà kejì gbà tí àwọn ará ìpínlẹ̀ rẹ̀ yóò dìbò fún, tí yóò sì máa bá ìjọba rẹ̀ lọ. Ohun tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn ẹ̀ ní ìpínlẹ̀ náà sì fẹ́ nìyẹn, torí ariwo ìmọ́lẹ̀ ni wọ́n ń pa. Ohun tó gbé Adeleke dé inú ẹgbẹ́ Accord Party nìyẹn o. Àmọ́ àfàìmọ̀ kí gómìnà náà má ti kí orí ara ẹ̀ bọ inú omi gbígbóná, nítorí omi tó ń gbóná ní Accord kì í ṣe ẹgbẹ́ kan tó tutù rárá. Ohun tó sì ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí nìyẹn. Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídéè, ọjọ́ 9 oṣù kejìlá yìí, ni Adeleke kéde pé òun ti wọ ẹgbẹ́ òṣèlú Accord. Nígbà tó sì di ọjọ́ kejì, wọ́n gbé àsíá ẹgbẹ́ náà lé e lọ́wọ́. Wọ́n lóun ni wọ́n fìbò mú gẹ́gẹ́ bí ẹni tí yóò du ipò gómìnà Ọ̀ṣun lórúkọ ẹgbẹ́ wọn. Àmọ́ lọ́jọ́ 4 lẹ́yìn yẹn, Sunday ọjọ́ 14 oṣù, àwọn kan tún dé. Wọ́n sì ṣèpàdé míì. Wọ́n ní àwọn ni ojúlówó ẹgbẹ́ Accord. Àwọn náà sì ti ṣètò ìdìbò abẹ́lé. Lẹ́yìn ìbò tiwọn, wọ́n fa ọkùnrin kan kalẹ̀, Clement Báńgbọ́lá. Wọ́n ní òun lẹni tí ẹgbẹ́ Accord fà kalẹ̀ kó dupò gómìnà lórúkọ àwọn. Ń làwọn olùdíje bá di méjì fún ẹgbẹ́ kan ṣoṣo. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Àwọn èèyàn kò dúró wádìí o. Ohun tí wọ́n ń sọ ni pé àwọn APC ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn ni wọ́n lọ hú àwọn alátakò jáde sí Adeleke. Nígbà tí ọ̀rọ̀ náà yóò sì forí sọ apá ibẹ̀ yẹn, àwọn ẹgbẹ́ Accord fúnra wọn jáde. Alága ẹgbẹ́ náà, Pásítọ̀ Victor Akande, sì sọ báyìí pé ìbò abẹ́lé míì tí wọ́n tún ní wọ́n dì lọ́ṣun, wọ́n kàn fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn máa rò pé ìdàrúdàpọ̀, èdè àìyedè àti àìníṣọ̀kan wà nínú ẹgbẹ́ wa ni o. Ète burúkú míì tí àwọn ẹgbẹ́ APC fẹ́ dá nìyẹn láti ìgbà tí wàhálà gidi ti bá wọn nígbà tí Ademọla Jackson Nurudeen Adeleke ìmọ́lẹ̀ ti jáde bíi gómìnà Ọ̀ṣun lábẹ́ àsíá Accord tiwa. Àwọn ni wọ́n lọ mú ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn jáde báyìí pé kó wá díje, kó ní òun ọmọ ẹgbẹ́ Accord o. Àwa kì í ṣe alákatakítí o. Ẹgbẹ́ tó ń tẹ̀lé òfin ni wá ní tiwa. Kò sí ọ̀nà míì tí wọ́n fi lè yan ẹni tó bá fẹ́ du ipò gómìnà nínú ẹgbẹ́ wa ju èyí tí a ti tọ̀ yẹn lọ. Kò sì sí ẹlòmíì tó gbọ́dọ̀ sọ pé òun ń dupò gómìnà lórúkọ ẹgbẹ́ wa. Kí gbogbo àwọn elétò ààbò pátá àti àjọ INEC kí wọ́n tètè mọ̀ yẹn o. Ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn gbọ́ rèé ni wọ́n fi ní ohun táwọn ń wí nìyẹn o. APC ló wà nídìí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ní tòdodo, bí ọ̀rọ̀ bá wà níbẹ̀ ká sọ o. Ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ o. Lóòótọ́ ẹgbẹ́ APC Ọ̀ṣun lè tètè sáré bá wọn yín sí i. Ṣùgbọ́n ògiri ilé Accord ti lanu sílẹ̀ tẹ́lẹ̀. Ohun tó jẹ́ kí aláǹgbá sáré wọbẹ̀ nìyẹn. Nígbàrà tí a ti gbọ́ pé Ademọla Adeleke fẹ́ lọ sí Accord, ńlá ti sọ lórí ìkànnì yìí o pé kóró kinní náà dáadáa, nítorí Accord pàápàá ń gbóná. Ṣé sì mọ̀ pé àwọn olóṣèlú ò gọ̀? Bóyá ó ti wá ro kinní náà dáadáa kó tó torí bọ̀ o, kò sẹ́ni tó tì í mọ̀ yẹn. Ohun tí a sọ nígbà náà ni pé ẹgbẹ́ Accord náà ń gbóná. Lóòótọ́, ọ̀kan lára àwọn ẹgbẹ́ tí àwọn olóṣèlú máa ń lọ sáré lò tí wọ́n bá ní wàhálà nínú ẹgbẹ́ wọn tí wọ́n ń ṣe ni. Bí ẹgbẹ́ jẹun lásán sì làwọn òṣèlú fi ń ṣe. Torí láti ìgbà tí àwọn ọmọlẹ́yìn Ọbásanjọ́ ti dá ẹgbẹ́ náà sílẹ̀ láàrin 2005 sí 2006, tí kò sì ti wúlò fún ohun tí wọ́n fẹ́ lò ó fún nígbà náà, ni wọ́n ti yọ̀ǹda ẹni bá sì bọ́ sí lọ́wọ́ ló ń ṣàkóso ẹ̀ ni. Àmọ́ láti àsìkò ìbò tó gbé Buhari wọlé ní 2015 ní ìjà ti wà nínú ẹgbẹ́ náà. Kò sì tí ì yanjú títí di àsìkò yìí. Méjì ọgbọọgba ni ẹgbẹ́ náà pín sí. Bí ẹnìkan bá sì ń tan Adeleke pé ẹgbẹ́ wọn kò pín, ẹ̀tàn lásán ládèdè ẹ̀ tá a bá o. Ní 2023, Accord yìí fa ẹnìkan kalẹ̀ pé kó du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ àwọn. Chris Imumolen ló ń jẹ́. Lẹ́yìn tí wọ́n dìbò náà tán tí kò wọlé, ìjà burúkú ṣẹlẹ̀ láàrin òun àti àwọn aṣáájú ẹgbẹ́ tó kù. Ẹgbẹ́ náà sì fẹ́ dàrú, ó pín sí méjì.
Láti yanjú ọ̀rọ̀ yìí, wọ́n fi Maxwell Ngudem ṣe alága ìgbìmọ̀ tí yóò tún ẹgbẹ́ náà ṣe. Ṣùgbọ́n Maxwell dọ́gbọ́n, ó sì mọ bí àwọn aṣáájú ẹgbẹ́ kan ti ṣe yan òun bí alága tòótọ́ fún ẹgbẹ́ náà ní ọjọ́ 29 oṣù keje 2024. Ìmúmọlẹ̀ ń bínú, ó sì gba ilé ẹjọ́ lọ. Oṣù kan lẹ́yìn tí wọ́n yan Maxwell bí alága, ilé ẹjọ́ gíga ní Àbújá pàṣẹ pé Chris Ìmúmọlẹ̀ ní alága ẹgbẹ́ Accord, pé kì í ṣe Maxwell. Ó ní òun, ìyẹn Ìmúmọlẹ̀, ní kí ẹnikẹ́ni tó bá fẹ́ bá ẹgbẹ́ náà ṣe sì máa bá ṣe gẹ́gẹ́ bí alága wọn. Ọ̀rọ̀ náà bí Maxwell àti àwọn aṣáájú ẹgbẹ́ tó kù nínú. Nígbà tó sì di 20 oṣù kọkànlá ọdún 2024, wọ́n ṣèpàdé kan, wọ́n sì ní àwọn ti lé Ìmúmọlẹ̀ kúrò nínú ẹgbẹ́ Accord, kì í ṣe ọmọ ẹgbẹ́ náà mọ́ rárá. Ṣùgbọ́n nígbà tí ilé ẹjọ́ ti sọ pé Ìmúmọlẹ̀ ní alága, àwọn Maxwell ò lẹ́tọ̀ọ́ láti yọ ọ́ nítorí ilé ẹjọ́ ti dájọ́, wọn kò sì tí ì pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ìjà náà kò tán, bẹ́ẹ̀ ni ẹjọ́ míì wà nílé ẹjọ́ níbẹ̀ lórí ọ̀rọ̀ náà di àsìkò tí à ń sọ yìí, tí àwọn Ìmúmọlẹ̀ ń pè láti sọ pé àwọn Maxwell kò ní kinní kan láti ṣe pẹ̀lú Accord mọ́ rárá. Bẹ́ẹ̀ àṣẹ tí ilé ẹjọ́ pa ni wọ́n ń tẹ̀lé. Nítorí bẹ́ẹ̀, nígbà tó di ọjọ́ 14 oṣù kọkànlá tó ṣẹ̀ṣẹ̀ kọjá lọ yìí, àwọn ìgbìmọ̀ apàṣẹ ẹgbẹ́ náà tí Ìmúmọlẹ̀ tí ilé ẹjọ́ ní òun lálága pàdé ní Kẹ́fì, ìpínlẹ̀ Nasarawa. Wọ́n ní láti ìpínlẹ̀ 36 tó wà ní Nàìjíríà làwọn ti péjọ, àti pé níbi ìpàdé náà lẹgbẹ́ ti yọ Maxwell Ngudem dànù. Òun àti àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ ń kiri, wọ́n sì ní wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn mọ́. Nídìí èyí, tó bá jẹ́ àṣẹ tí ilé ẹjọ́ ti pa ni o, Ìmúmọlẹ̀ ní alága ẹgbẹ́ yìí, àfi tí àwọn Maxwell bá gba ìdájọ́ míì ló kù. Àwọn Maxwell kò sì tí ì pe ẹjọ́ kankan. Ẹjọ́ tó wà náà ni èyí tí Ìmúmọlẹ̀ ń pè yẹn, tó sì ti gba ìdájọ́ lé lórí. Ọjọ́ 9 oṣù tó ń bọ̀ yìí, ìyẹn oṣù kínní ọdún 2026, ni wọ́n yóò tún dá ẹjọ́ ńlá míì lórí ọ̀rọ̀ yìí kan náà. Àwọn Ìmúmọlẹ̀ náà ni wọ́n sì pe ẹjọ́ ọ̀hún. Lóòótọ́ làwọn aṣáájú ẹgbẹ́ tí wọ́n fẹ́ ti Maxwell ń sọ pé kò sẹ́ni tó lè lé nínú ẹgbẹ́, àmọ́ àwọn tí wọ́n lé ní òfin fàṣẹ sí gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọ̀hún. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ẹni tí wọ́n lé yìí, tí ilé ẹjọ́ ti lé láti ọdún tó kọjá, àmọ́ tí àwọn kan ń sọ pé òun ni alága, ẹni náà ló wá ṣètò ìdìbò abẹ́lé fún Adeleke, tí wọ́n fi ní òun yóò dupò tí yóò jáde lórúkọ Accord. Nítorí pé àwọn yìí ti ní àṣẹ ilé ẹjọ́ kan lọ́wọ́, ìyẹn àwọn Chris Ìmúmọlẹ̀, ni wọ́n ṣe lọ sáré ṣe ìbò pámárì tiwọn, tí wọ́n sì ní àwọn fa Clement Báńgbọ́lá kalẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ pé bí Adeleke bá tiẹ̀ wọlé bí olùdíje ẹgbẹ́ Accord, ilé ẹjọ́ lè gba kinní náà padà fún Báńgbọ́lá, tí wọn yóò sọ pé òun gan ni ojúlówó olùdíje Accord, torí ẹni tó wá fún Adeleke ní àsíá kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin, nígbà tí ilé ẹjọ́ ti sọ pé òun kọ́ ni alága, tí kò sì pé ẹjọ́ kòtẹ́milọ́rùn, tí ìdájọ́ náà sì wà síbẹ̀. Ìdájọ́ tó sọ pé kò gbọ́dọ̀ pé ara ẹ̀ ní alága ẹgbẹ́ Accord níbì kankan. Ohun tó yà àwọn lára náà sì rèé, tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n fa Adeleke kalẹ̀ yìí, ẹgbẹ́ náà ti gba ilé ẹjọ́ lọ o, pé ẹni tó fa Adeleke kalẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin Nàìjíríà, torí ilé ẹjọ́ ti sọ pé òun kọ́ ni alága. Adáran òun ràn wọ́n ní pakún o. Irú àwọn ẹjọ́ báyìí ló máa ń já àgbàlagbà olóṣèlú bọ́, nítorí wọn yóò máa sọ pé kò sí kinní kan ni tí ẹjọ́ náà yóò fi di àgàdàǹgbá tí apá kò ní í ka mọ́ wọn lọ́wọ́. Ẹjọ́ tí Accord pé àwọn tí wọ́n fa Adeleke kalẹ̀ yìí kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, ẹjọ́ náà lè ṣe àkóbá gidi fún gómìnà Ọ̀ṣun náà. Ìdí ni pé kò sí kí inú má bí àwọn adájọ́ nígbà tí wọ́n bá mọ̀ pé wọ́n ti pàṣẹ kan tẹ́lẹ̀ tí ẹni tó ń pe ara ẹ̀ ní alága Accord yìí kò sì tẹ̀lé, tí wọn kò sì pe ẹjọ́ kòtẹ́milọ́rùn nígbà tó yẹ kí wọ́n pè é. Gèrè ni wọn yóò dá ẹjọ́ eléyìí náà pé ọkùnrin náà jẹ̀bi, pé kò lẹ́tọ̀ọ́ láti lọ dúró bí alága Accord níbikíbi. Ohun tí eléyìí yóò mú wá bí wọ́n bá dájọ́ báyìí ni pé wọn yóò já Adeleke sọ́lọ́pọ́n ni, torí wọn ò ní gba ọ̀rọ̀ ẹ̀ wọlé. Ọkàn ibi tí ọ̀rọ̀ sì wà báyìí ni àwọn ẹgbẹ́ alátakò, pàápàá APC, ti lè bá wọlé sí gbogbo wọn lára. Tí wọ́n bá náwó tí wọ́n nára sí kinní náà àti agbára òṣèlú, bí Adeleke kò bá múra dáadáa, wọn yóò já a bọ́ ni o.
àsìkò tí wọn yóò sì já a bọ́ sí kò ní lè ṣe kinní kan nítorí ọjọ́ ìforúkọsílẹ̀ lọ́dọ̀ INEC yóò ti kọjá lọ. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n wá ta ọjà yìí fún Adeleke wọ́n mọ̀ pé wọ́n fọná sí àwọn lábẹ́, àmọ́ wọ́n nígbàgbọ́ pé pẹ̀lú owó àti agbára Adeleke àwọn yóò borí àwọn tí wọ́n ti gba ìdájọ́ nílé ẹjọ́ náà. Ohun tí Adeleke korí bọ̀ nìyí o, bí yóò sì ti yọ nínú kinní náà. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ alátiṣe ni o, alátiṣe ni yóò mọ àtiṣe ara ẹ̀. Ọláyíwọlá alága ló yẹ ọ̀rọ̀ gómìnà Ademọla Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun yìí wò pẹ̀lú ẹgbẹ́ àkọọ́dù tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọ̀, tí ó sì ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.